ọkà ọba nínú oúnjẹ, ìjòyè pàtàkì láàrin àwọn òkèlè. Àwọn àgbà tí wọ́n mọ̀ràn tán wọ́n ti níyàn lóúnjẹ. Ìwọ ọkà lóògùn, àìsí rárá là ń jẹ̀kọ kẹ́nu má dilẹ̀ ní gúgúrú. Gbénú ṣenú lóore, ọkà abara pàìpàì. Oúnjẹ alábiyamọ tí ń gbé làṣàwọ̀ bí ẹ̀wù. Ọkà òrépo tú yìí, amúyàwó gbàgbé ilé bàbá, kò ṣe má ní ọba nínú oúnjẹ. Àrídùnnú ìyàwó amẹ́rìn pẹ̀kẹ́, ohun táyà rí nílé tó ń bọ́ kọdọ̀wẹ́kẹ̀. Oúnjẹ tó wọlé táyà rẹ́rìn àrín tàpá. Oúnjẹ tó pẹ̀yìn dàtán tọkọ doníyẹ̀yẹ́ lọ́wọ́ aya lóde. Oúnjẹ tó rógún àti gbàkọ́ kìkìkì nínú ìkòkò tí kò lè kì tán. Táwọn méjèèjì fi ń sorin kọ títí ayé. Orógùn á wí pé ròyí ròyí ròyí, ìgbà kan náà sì dáhùn á ní kọ̀ yí kọ́ kíá ọkà abara.